bo ba ti wa fe satalen o lo si ewa mudu kan o se o ni patasi o o wa je bo ba ti wa je tan ma je mu eni pe o godo momi wa momi o e godo momi bo ba ti wa je tan fa ke ma o la ya fa lu wa fa le mu daimani abada Allah abi bidahari haleki amita sakuri ji rani bisi salami masaji tatamu wajara mimu kilati bidami uwa sibe uje toba kete uli bariye kujua nebi afani uhane wabili ah kilo wabili nto kari ni pe ohun lala wi pe ohun luwe ni mi aba ni oporo ni e a fa ko ti eje wa muduko mo mi sun ife o mi ni to gbe se mi sun ne lo wa le mi e ayo la shiku fi na usunana maruna gali liman ya khatubuna jafatu limudini waruhu filana Wajubunu la tesoku wasana wa iza mashita adu samana wafu wadu le safiri guna anabi ni ogbodo ku le mi afani ayu ala ashiku fina o be da do baba ni mo ti joko yi ah oni maruna gali ni mo ya ka tu gbe na o be ri bi won sadaki to fun owo ori ni to so ko to ri be de o lo won Oni gasadu ni mudini waruhu filane beje medara ni to ti po to bi o lo jo di ku die o jo mi ni kilaro jo mi ki losan resi laro resi lo oni rara waju funu la tezuku wasana oni eyin ju re mekeji ni be oni jo fun pupo o sun laro o tun sun losan o tun sun lale o tun wa sun loru o si no fe ga oni wa isa ma se ta adu zamana to ba ti wa setan ni to fe sanwo ni wo ri ni be wa ku wa do le safi gero na wa ku wa do le safi gero na a gbodo wa ri kankan le mi tutu won lo e gbo e gbodo gbe kan ni se mi tutu fe wa fa yi lo ife won ni o gbe yin koja abe ma nabi muhammad ni sallallahu alaihi wasallam Sheikh my nabi eh ma awon ni fi ma nabi muhammad Allah ni fa ri fun ni ko bi la kini bro ti ba be mo lo bro ti be mo lo Allah ni ko wa mo bro ti be mo o bo bi tin gbe yin tin wi ni pe kini arifuni an tara fil ulama'i mo mi la tara won ta ni àwọn àfa gbogbo ẹni tẹ bá fẹ dé ajá fáwọn àfa yín pátápátá ẹ dìde dúró tẹ ẹ fẹ dé ajá fún wọn. àdúrà méjì mo fẹ́ ṣe ìka fáwọn àfa ìka fẹ́yìn náà ẹ wá náwó sí wọn báyìí. Ika ataya ni o. Ah, wọn ni gbogbo ọwọ yi. Wọn ni kẹntẹ wọ. Afa ni ka ataya ni ẹna. Ẹ bẹ wá sọ yí pé. Ẹ ní ká tẹ́wọ́. Ẹ máa wù tẹ̀lé mi bẹ́ẹ̀. Ẹ máa wù tẹ̀lé mi pé. Àfi tí o bá bí mọ̀. Àfi tí o bá bí mọ̀. Àfi tí o bá bí mọ̀. Tó bá lè bí mọ̀ pẹ́rẹ́. Tó bá lè bí mọ̀ pẹ́rẹ́. Yóò fojú sunkún ọmọ mi. Yóò fojú sunkún ọmọ mi. Àmọ́ tí o bá bí mọ̀. Àmọ́ tí o bá bí mọ̀. Yóò ṣẹlẹ̀ ìyá kiri mi. Yóò ṣẹlẹ̀ ìyá kiri mi. Gbogbo ẹni tí ìyàfẹ́ tí o bá bí mọ̀. Ọ̀bẹ ní ti ń ro kúrò ní ìyàfẹ́ tí o bá bí mọ̀. Àbí tí o
Ele é o líder. Eu falei, eu também sou. Mas,